You are welcome to ATYO TV. If you are new on this YouTube channel, please kindly subscribe and turn on the notification button so that you can be notified whenever we upload another new video. Ajé o, ajé o, ajé o, ajé o, gbòǹgbò onísọ̀ bòjì. Ajé o, ajé o, ajé o, ajé o, ajé o, gbòǹgbò onísọ̀ bòjì. Ajé anamọ́náyé. Àna àgbàlagbà ṣàjìnìjìnì. Ajé mọ́nà wá o, ọmọ ni o fi wá ṣe. Olókun, ọmọ ajé, ajé, ògògó onísọ̀ bòjì. Ajé anamọ́náyé. Alàgbàlagbà ṣàjìnìjìnì. Ajé mọ́nà wá, ọmọ ni o fi wá ṣe. Kó o kẹ́wa kẹ̀kẹ́. Kíkẹ́ là ń kẹ́yìn adìẹ. Gẹ̀gẹ̀ là ń gẹ̀yìn adìẹ. Kíkẹ́ là ń kẹ́yìn adìẹ. Gẹ̀gẹ̀ là ń gẹ̀yìn adìẹ. Kó o kẹ́wa o. Ajé wá filé wa ṣe bùgbé. Ajé anamọ́náyé. Àgbàlagbà ṣàjìnìjìnì. Ajé ọmọ olókun. Olókun ọmọ sàn ní adé. Ajé wá filé wa ṣe bùgbé. Ajé wá filé wa ṣe bùgbé. Ajé mọ́nà wá, ọmọ ni o fi wá ṣe. Ajé ní bóun ò bá sílé kẹ́nì kankan kó má ṣe dágbé òun. Ajé. You are welcome to ATYO TV. If you are new on this YouTube channel, please kindly subscribe and turn on the notification button so that you can be notified whenever we upload another new video.